èyí ni ìrírí ayé tá a fẹ́ fi kọ́ra wa lọ́gbọ́n lábẹ́ ọ̀run tí ó wúlò fún ẹ̀yin àti fún èmi tí gbogbo wa tá fi máa sá fún ègún fẹ́ pé a ò ní fẹ́ kí ègún òbí kó wà lára wa. Ire la máa wá dùà lẹ́nu àwọn òbí wa. Mo fẹ́ ká fi ìrírí ayé yìí ká fi kọ́gbọ́n kí gbogbo ènìyàn kó tẹ̀ fi kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Bàbá àti ìyá kan wọ́n bímọ mẹ́ta. Nígbà tí wọ́n bímọ mẹ́ta yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lókìkí tí gbogbo ayé mọ̀ wọ́n. Wọ́n lọ sí ìrìn àjò. Nígbà wọ́n dé ìrìn àjò, bàbá mọ orúkọ wọn, ìyá mọ orúkọ wọn. Àwọn àti ẹ̀ wà ní ìrìn àjò, àwọn náà mọ orúkọ wọn. Ó wá di ọjọ́ kan, bàbá àti ìyàwó amúra, ẹ jẹ́ káwọn ọmọ wa lọ, wọ́n ti dolókìkí sí gbogbo ayé. Báwo ni wọ́n ṣe dolókìkí? Kí lorúkọ wọn? Ni mo fẹ́ sọ fún yìí. Ó jẹ́ ìrírí ayé tí gbogbo ayé ó fi kọ́gbọ́n. Ọmọ àkọ́kọ́ tí wọ́n kọ́ dárúkọ rẹ̀ fún yín, wọ́n ń pè ní Òrùn. Òrùn. Ọmọ kejì wọ́n ń pè ní Òru Òkùnkùn. Òru Òkùnkùn. Ọmọ ìkẹta ni wọ́n ń pè ní Òṣùpá. Mo gbàgbọ́ pé ìwọ àti èmi náà gbogbo ayé lọ́mọ tí wọ́n ń pè ní Òrùn. Gbogbo ayé ló dẹ̀ mọ̀ tí wọ́n ń pè ní Òṣùpá. Gbogbo ayé náà ló dẹ̀ mọ̀ tí wọ́n ń pè ní Òkùnkùn. Wọ́n pọ́pùlà. Bàbá àti ìyá wọn wá wọn lọ. Bí wọ́n ṣe ń wá wọn lọ báyìí, ilé Òrùn ni wọ́n kọ́ yà sí. Bọ́run ṣe rí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ lọ́ọ̀kan báyìí. Lọ́ba sọ fún gbogbo àwọn ará àti ọmọ pé ẹ má jẹ́ wọn rí wọn. Ẹ má jẹ́ wọn òun ò fẹ́ rójú wọn. Òun ò fẹ́ rójú wọn rárá. Òun ò fẹ́ rójú wọn. Ó fẹ́ rójú wọn. Làwọn òbí bá ní ó fẹ́ rójú mi. Èmi ni mo bí ọ. Ọ̀dà náà. Àwọn ò fi ọlẹ́ o. Ṣùgbọ́n látòní lọ, ìwọ gẹ́gẹ́ bí ọmọ tó sáfà wọn, tó fẹ́ rójú àwọn, kò sẹ́ni tó lè wojú rẹ̀. Bí gbogbo ayé ṣe pọ̀ tó lónìí, kò sẹ́ni tó lè dojú kọ oòrùn kó wò báyìí. Wọ́n ń sá fún ni, wọ́n ní ẹgbójú kò níbi oòrùn kò mọ́ fọ ojú ẹ. Àwọn òbí ni wọ́n fi oòrùn gégùn nítorí pé kò fẹ́ rí ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Wọ́n bá múra. Ó di ilé òkùnkùn tí í ṣe òkùnkùn. Bọ́kùnkùn ṣe rí wọn lọ́ọ̀kan báyìí, ó bá dodge. Ó lóun ò fẹ́ wọn ó rí wọn. Ó fẹ́ wọn ó rí ọ. Ọ̀dà. Ó bá dodge wọn kí wọ́n má rí wọn. Ìwọ òkùnkùn, ó sá fún wa. Kò sẹ́ńtì ọ̀rìn nínú rẹ̀. Àwọn èèyàn máa sá fún ọ ni. Nínú òkùnkùn, àwọn èèyàn máa sá fún ọ ni. Wọ́n máa sá, àwọn òbí ẹ̀ bá gégùn fún. Tá a tọ́jú rẹ tí gbogbo ayé mọ̀ ọ́. Kò sẹ́ńtì ọ̀rìn nínú rẹ̀. Tó bá ti bí ọba wà báyìí, àwọn èèyàn máa sá ni. Àwọn ọ̀fẹ́. Òtítọ́ dẹ̀ ní ègún tá fún ọdẹ ń tẹ̀lé.
kọ̀dẹ̀ tó fẹ́ wojú oòrùn kọ̀dẹ̀ tẹ́ni tó fẹ́ dùn nínú òkùnkùn. Ní ọba ní ẹja lọ sọ́dọ̀ ọmọ kẹta tí í ṣe òṣùpá. Ní ọba kọrí sílé òṣùpá bóṣùpá ṣe rí ẹ lọ́jọ́ ọmọ wọn ló dì mọ́ wọn. Ẹ̀yin òbí mi ẹ mọ̀ bọ̀. Mo fẹ́ rí yín. Àwọn òbí ẹ̀ ní wò látòní lọ tọmọdé tàgbọ́ ọmọ ìyọ̀mọ́ ni. Wọ́n mọ̀ dunnú ní tí wọ́n bá ti rí ọ. Wọ́n mọ̀ ṣe àjọyọ̀ ní nítorí rẹ. Gbogbo ayé ní ọmọ yọ̀yẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Torí pọ̀ fà wá mọ́ra. Torí pọ̀ fi álẹ̀. Wọ́n wá súre fún òṣùpá. Ẹ̀yin ènìyàn mi. Òṣùpá gba ìrètí rẹ̀. Gbogbo ayé ní àsìkò òṣùpá. Wọ́n mọ̀ ṣeré nú ẹ̀. Ọmọdé á mọ̀ pàlọ́ nú ẹ̀. Wọ́n á mọ̀ ṣeré ọmọdé àwọn àgbà ń jókòó. Wọn alásìkò òṣùpá yìí. Gbogbo èèyàn fẹ́ràn òṣùpá. Nítorí pé wọ́n gba èrè lẹ́nu òbí wọn. Àwọn èèyàn sá fún ọ̀run wọn ò lè wojú ọ̀run nítorí pé wọ́n gbẹ ègún lọ́dọ̀ àwọn òbí wọn. Àwọn èèyàn wọ́n kórìíra òkùnkùn nítorí pé wọ́n gbẹ ègún lọ́dọ̀ ìyá àti bàbá wọn. Ẹ̀yin ènìyàn mi tẹ́ wà lábẹ́ ọ̀run ẹ fi èyí kọ́gbọ́n. Ẹ gba èrè lọ́dọ̀ òbí yín. Ẹ súnmọ́ àwọn òbí yín. Ẹ jẹ́ kí wọ́n súre fún yín. Mo gbàdúrà fún ìwọ àti fún èmi. Agbára láti yọ̀ mọ́ àwọn òbí wa. Láti ṣeré fún àwọn òbí wa. K'Olúwa kó fi fún ìwọ àti fún èmi tó ń gbóhùn mi yìí ní orúkọ Ọlọ́run Bàbá àti ti Ọmọ àti ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.